Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ nílé ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi. Orúkọ tèmi ni Oluwatosin aya Adegbola. Ẹ káàbọ̀ sí orí ètò yín, orí ètò wa Yorùbá dùn bí oyin. Ní fọ́nrán tí a ṣe tí ó kẹ́yìn, a sọ̀rọ̀ nípa bí Ìjàpá tí ó ṣe yan adígbónránkú jẹ àti pé kí ni adígbónránkú ṣe. Ní ọ̀sẹ̀ yìí, ẹ bá mi ká lọ kí a gbọ́. Adégbónránkú ní lẹ́yìn tí Ìjàpá lé adígbónránkú kúrò ní ilé rẹ̀. Adégbónránkú wòye, ó ronú nǹkan tí ó bá ṣe fún Ìjàpá, ṣùgbọ́n kò mọ̀. Ló bá lọ sílé Ekùn, ló kẹ́jọ́ lọ bá Ekùn. Nígbà tí ó délé Ekùn, tẹ̀rín tọ̀yàyà lẹ́kùn fi kí káàbọ̀, tó fi bí pé kí ni mo rí ọ sí o Adégbónránkú. Adégbónránkú bá kó ẹjọ́ tó rò, tó sọ fún Ekùn wípé èmi àti Ìjàpá mà ní, a fi ọgbọ́n àrékérekè a fi kó oúnjẹ jọ. Nígbà tí a kó jọ tán, Ìjàpá kò fẹ́ fún mi nínú ẹ̀, ni ó tì mí bọ́ta kúrò nínú ilé rẹ̀. Mo bá wòye ohun tí n bá ṣe fún, ṣùgbọ́n mi ò mọ̀, ni mo bá ní kí n mú ẹjọ́ yìí kí n wá sọ ọ́ fún yín. Ẹ jọ̀ọ́ ẹ dákun, ẹ bá mi dá sí ọ̀rọ̀ yìí. Kí ni Ekùn gbọ́rọ̀ yìí sí? Inú bí pé irú ìwà wo ni Ìjàpá wù, tí ó sì wòye wípé ikú ló tọ́ sí Ìjàpá. Ká tó wí ká tó fọ̀, Ekùn ti lọ sílé Ìjàpá. Bí ó ṣe délé Ìjàpá, ṣe ni ó bá Ìjàpá tí ó ń jẹ oúnjẹ ní àjẹwọra. Kí ló rí Ìjàpá sí? Ó kì Ìjàpá mọ́lẹ̀, ló sì fẹ́ mú jáde lọ pa. Kí ni Ìjàpá rí eléyìí sí? Ìjàpá ò bínú o. Ló bá bẹ̀rẹ̀ sí mú Ekùn bú pé àgbà ìyá kí dánidáni. Àṣé bí wọ́n tiẹ̀ ṣe sọ̀rọ̀ rẹ náà lórí. Wọ́n ti sọ wípé ògọ̀ ó fẹ́nu ọ̀rà, ò sì mórè. Ṣebí oúnjẹ tí mo kó jọ wípé kí n ṣe tán sìn, kí n kó wá sí ọ̀dọ̀ rẹ àbí kí n wá pè ọ́, kí n mọ bí a ṣe máa kó lọ sí ọ̀dọ̀ rẹ ni. Ó dé àyín tán, ó kì mí mọ́lẹ̀, ó fẹ́ lọ pa mí èmi olóore rẹ̀. Kí ni Ekùn gbọ́ èyí sí? Ara rẹ̀ balẹ̀. Ló wò pé mi ò mọ̀, Adégbónránkú ló kó ẹjọ́ rẹ̀ bá mi, tí ó sọ wípé ó rẹ́ òun jẹ. Ìjàpá bá ní irọ́ l'Adégbónránkú ń pa. Adégbónránkú tó jẹ́ wípé mo sọ fún wípé a máa kó oúnjẹ yìí lọ sí ọ̀dọ̀ rẹ̀ wọ Ekùn ni. Adégbónránkú fárígá tó ní rárá ò ní kó lọ. Ìbínú tí ó bí kúrò lọ́dọ̀ mi leléyìí, mi ò mọ̀ pé wá parọ́ fún ọ ni. Ekùn bá ní mi ò mọ̀, ó dáa, ó ṣeun o Ìjàpá. Kí ni Ekùn fẹ́ kó oúnjẹ sí? Ní Ìjàpá ní ó tí o, rárá o ò lè máa kó oúnjẹ náà lọ. Alàgbà Ekùn, lè kó oúnjẹ yìí lọ bẹ́ẹ̀. A ní orò kan tí a gbúdọ̀ ṣe kẹ́ tó kó oúnjẹ yìí. Ní Ekùn bá ní ó dáa, já tètè ṣe orò yìí kí n tètè máa lọ. Lẹ́kùn bá mú Ìjàpá lọ sí di igi ìrókò kan tí ó wà ní ẹ̀gbá ilé rẹ̀. Ló bá ní kí Ekùn wá okùn tí ó lágbára tí ó lè dọ́yindọ́yin kí ó já wá. Kíá Ekùn ti lọ já okùn wá èyí tí ó lè dọ́yindọ́yin. Ìjàpá bá ní bí orò yìí ṣe lọ leléyìí o. Àwọn ó fi okùn yìí, àwọn ó fi mú ara wọn lọ́rùn. Tí ẹni tó bá mú lọ́rùn bá ti ṣe yéè, ẹni tó mú lọ́rùn á fi sílẹ̀. Ìjàpá ní òun lọ àkọ́kọ́ lọ, kí Ekùn kọ́kọ́ fi okùn mú òun lọ́rùn. Ekùn sì fi okùn mú Ìjàpá lọ́rùn mọ́ igi ìrókò. Bí Ekùn ṣe fa okùn yìí mọ́ Ìjàpá lọ́rùn tí Ìjàpá ṣe yéè, kíá Ekùn sọ Ìjàpá sílẹ̀. Nígbà tó di ìgbà tí Ekùn yóò ṣe tiẹ̀, tí Ìjàpá fi okùn fa Ekùn lọ́rùn. Tẹ́kùn ṣe yéè, Ìjàpá fi gbígbọ́ ṣaláìgbọ́ ṣe bẹ́ẹ̀ kó wọn gbọ́, ló ń fún okùn yìí dán ni tó fún lé títí tí ojú Ekùn fi ràn bọ́nbọ́n tí ẹ̀mí sì bọ́ lára rẹ̀. Nígbà tí ẹ̀mí bọ́ lára rẹ̀ tán, kí ni Ìjàpá ṣe? Ó sọ Ekùn sílẹ̀, ló bá wọ Ekùn lọlé. Bó ṣe délé ló ké sí Yannibo. Yannibo aya mi, jọ̀ọ́ bá mi lo ata lọ́pọ̀lọpọ̀. Ni ó bá pe Yannibo, ni wọ́n kun Ekùn wẹ́lẹ́ tán yá nẹ́tàn lápá. Wọ́n sì fi ṣe ọbẹ̀ ata. Nínú ọbẹ̀ yìí ni wọ́n ti fi jẹ oúnjẹ ọ̀sán. Nígbà tí Ìjàpá jẹun tó yó tán, ló sọ fún Yannibo ìyàwó rẹ̀ pé mò ń bọ̀, mo fẹ́ dọ́dọ̀ ọ̀rẹ́ mi ajá, torí pé àgbẹ̀dẹ tí ó mọṣẹ́ rẹ̀ dájú òun ni ajá. Ìjàpá ní mò ń lọ sọ́dọ̀ ajá àgbẹ̀dẹ ọ̀rẹ́ mi, mo fẹ́ lọ ṣeré ńbẹ̀. Nígbà tí Ìjàpá dé ọ̀dọ̀ ajá, ó kí ló bá ní ajá jẹ́ ràn án lọ́wọ́. Ni ajá bá kó ewiri lóko fún Ìjàpá. Bí Ìjàpá ṣe gba ewiri tí ó ń fọn iná ní ọ̀dọ̀ ajá alágbẹ̀dẹ,
ni ó bá ń fi ewúrẹ́ tí ó fi ń fọhùn. Mo ní ṣinkin sílé ṣinkin, mo ní ṣinkin sílé ṣinkin. Ẹ sì mọ̀ wípé mo sọ wípé ajá tó jẹ́ àgbẹ̀dẹ ó mọṣẹ́ rẹ̀ dájú. Ó gbọ́ òwe tí Ìjàpá ń pa, ló bá sọ fún Ìjàpá pé jọ̀ọ́ Ìjàpá, mò ń bọ̀, mo fẹ́ sáré lọ ṣẹ̀yọ́, mo fẹ́ dé ilé ìgbọ̀nsẹ̀. Ni ajá bá bọ́ síta. Kété tí ajá bọ́ síta, ọ̀nà ilé Ìjàpá ló gbà lọ. Ṣẹ̀dẹ̀ mọ̀ wípé ajá léré díẹ̀ lẹ́sẹ̀. Kí á ó ti délé Ìjàpá ló sọ fún Yannibo ìyàwó Ìjàpá wípé Ìjàpá sọ wípé kí n gba ọbẹ̀ ẹran tí ẹ sè sílé wá. Yannibo ò sì jiyàn, ó gbélé lọ́wọ́. Nígbà tí ajá gbé tó gbé kòkò ọbẹ̀ kúrò ní ọ̀dọ̀ Yannibo, ó jẹ gbogbo ẹran tí Ekùn náà sè sọ́bẹ̀. Ó jẹ tán, ó mú ọbẹ̀, ó fi lánu, ló bá tètè nu ẹnu nù, sáré gbọ̀nà ilé àgbẹ̀dẹ ẹ̀ lọ. Nígbà tí ó sì dọ́dọ̀ Ìjàpá, ó kí Ìjàpá, Ìjàpá ọ̀rẹ́ mi, kú iṣẹ́ o, ó ṣé ò tó bá mi fọná. Lòun náà bá mú ọmọ owú, lòun náà bá fi ń pòwe sí Ìjàpá. Mo jẹ́ tán, gbòrògodo. Mo jẹ́ tán, gbòrògodo. Ìjàpá bá funra wípé ohun tí mò ń gbọ́ yìí ó dàbí pé ajá ń pòwe sí mi ni. Kíá Ìjàpá náà bá tètè fi àgbẹ̀dẹ ajá lẹ̀. Ọ̀rẹ́ mi, ó ṣé o, mo bá ọ ṣeré tán, mo lọ. Bó ṣe lọ, eré ló bá délé. Bí ó ṣe ń délé tán gbàrà, kò tiẹ̀ gbọ́ bí ìyàwó rẹ̀ ní bó ṣe ń kí. Ọbẹ̀ ẹran ló kọ́kọ́ béèrè. Ọbẹ̀ ẹran dà ní mo ṣe bí ẹran ọ̀rẹ́ yín ajá kó wá gbà á. Inú bí Ìjàpá. Ẹ mọ̀ pé Ìjàpá kì í fẹ́ bá ẹnikẹ́ni pín oúnjẹ rẹ̀ rárá. Ló bá padà lọ sí àgbẹ̀dẹ ajá. Bí ó ṣe dé àgbẹ̀dẹ ajá, orí ìtí kan tí ó ti gbóná tí ó wà nínú iná ló bá fa ìtìyọ tí ó ti bọ imú ajá. Bí tí ìṣe kan imú ajá ké háù jáde, ó sáré lọ tì í mú ẹ̀bọ omi. Báyìí tí ẹ bá ti ń wòye wípé kí ló dé tí imú ajá fi dúdú, ìdí nìyẹn o, Ìjàpá ló jẹ́ kí imú ajá dúdú. Báyìí ni mo parí ìtàn ti Ìjàpá ní ọjọ́ ti òní. Báwo lẹ ṣe rí sí? Kí ni ẹ̀kọ́ tí ẹ kọ́ níbẹ̀? Àti wípé ẹ jẹ́ kí n mọ̀ àwọn ẹ̀kọ́ tí ẹ kọ́ nínú abala àríwísí. Mo sì fẹ́ fún iṣẹ́ àmúrelé kan wà o. Kí ni ọ̀rọ̀ Yorùbá mìíràn tí ẹ mọ̀ tí a lè lò fún adígbónránkú? Ẹ jẹ́ n fún yín ní olóbó kan, ẹranko ni bí ẹ ṣe ti gbọ́ adígbónránkú. Orúkọ mìíràn wo ni a lè pè adígbónránkú? Ẹ kàn sí mi nínú abala àríwísí, màá sì jẹ́ kẹ́ ẹ mọ̀ ṣé ẹ gbà àbí ẹ gbà. Títí di ìgbà mìíràn tí màá máa rí yín, ẹ tàn ètò yìí ká, ẹ tàn ká lé kákò. Ẹ jẹ́ kí àwọn èèyàn yín, ọ̀rẹ́ yín àti àwọn olólùfẹ́ yín kí wọ́n gbọ́ sí náà, kí wọ́n mọ̀ sí, kí a lè jọ kọ́ ẹ̀kọ́ papọ̀ lórí ètò yìí. Ẹ tẹ̀lé mi, ẹ tàn ká. Títí dìgbà mìíràn tí ẹ tún máa rí mi, tí ẹ máa gbọ́ mi. Orúkọ mi ni Oluwatosin Adegbola. Ó dìgbà.